ọba ló ń dàlú ìlàmù bá ṣe rò wí bá ebó ọmọọba náà o. ẹ̀dọ̀ ìbá ṣe kí Adébọ́lá ó dàbẹ̀ ẹni kò dára kábíyèsí. ohun tí bá sọ ni. kò ṣe ara àwọn olóyè kò ṣe ara kábíyèsí. ó dáná. ọjọ́ mu. Adébọ́lá pẹ̀lú ńgbà tó bẹ̀rẹ̀ sáà ní kíkì ó kì í tí mo rò pé orí rẹ̀ yóò wù orí sáà rẹ̀ wù dáadáa tó mọ tí ó rí rẹ̀ àṣẹ́bá rẹ̀ rí nǹkan kan àbó tí mo fi lónìí. bàbá kì í ṣe pépà mi ṣàìsùn débi tí ò ní lè rówó tí ń ṣẹlẹ̀ ó ṣòro ogún ọdún bá a bá ti fi lè fẹ́ lójú ó ti níran kedere. ẹ dúró ná nígbà tí ò ti mú ọba tí ò sì mú àwọn òjòyè ilé ìsáàní balẹ̀ kó má lóhun ẹbọ kó má lóhun kí lóhun ẹbọ kí lóhun ètùtù. ọ̀pọ̀ àtọ̀ yín bàbá ọgbọ́n ìbá ohun ẹbọ ọbẹ̀ ìlú tútù bọ̀ ó ti tùṣẹ́ ìbá ti yan ohun ẹbọ eku ó bẹ̀ sí ní kébí eku o ẹ̀yìn ó bẹ̀ sí ní kébí ẹyẹ ọmọ èèyàn ó fọ̀ gbọ́ ọmọ èèyàn inú ọba gbọ́ dáwọ̀kẹ́ ẹ̀yìn àmọ́ ohun ẹbọ rẹ̀ o. ohun tí bá sọ ni pé kí kábíyèsí ó fúnra rẹ̀ ṣètùtù fúlù tàbí kó fi ọmọ rẹ̀ kó fi rúbọ fúlù. Òògbọ́ gẹ́gẹ́ là ń lo gbá lé torí àmọ̀ bóyá kókó máa tó àbí òní pé òògbọ́n tí mo wí fún mi. Báyìí. Mo fẹ́ gbá ọ láti sọ mí. Bébí fún mi fún ilé bàbá yìí. Báyìí ọ̀gbọ́n. Dénìkẹ́.
àánú rẹ má ṣe mí o dédé ẹgbẹ́ rẹ̀ rẹ̀ ń pè káàkiri àti ìpàdé rẹ̀ oríṣiríṣi ọmọ kan ṣoṣo ní mo bí rẹ olóyè ọdún ìfúnlẹ̀ náà ẹ̀dí lẹ́kùn rẹ o kí wọ́n kọ́ bá ṣí ọmọ mi o ti ń pè ẹgbẹ́ èrò tó fẹ́ pèwé wà á fọyọ́ pè mọ́ o irúkú gbọ́dọ̀ ṣe ọmọ mi owó yẹn ọdún ìfúnlẹ̀ o ọlọ́run la yọ̀ǹda rẹ̀ mi nígbà fúra sọ́rọ̀ rẹ̀ yẹn. àbí ilé bí wọ́n bá fún wa pé orí gbòógì irú ọ̀gẹ̀dẹ̀ ní kú tí sẹ́nu ẹ̀rọ bò bẹ́ẹ̀ni bá kú bẹ́ẹ̀ni náà ló yẹ kó kú bọ́lọ́yẹ̀ bá kú ọ̀pọ̀ lọ́yẹ̀ lẹ̀ lọ olóòṣàmọ́ kú ọmọ ẹni ọmọ gbogbo ẹ̀ fún mi etí ṣe ojúkun ẹ̀pà ojúkun èrè oró òkòkò kan tẹ́lẹ́gbára sí ìgbérí. Kótó lájà lámì. Ládé o! Ẹ̀yin bàbá mi lọ́rùn o! Àṣìṣe tálákàn ṣe kí ni ẹ̀wọ̀. Ọ̀pọ̀ lọ́ṣẹ́ kò nírù. Aláǹgbá ṣe ó da lára hàràhàrà. Ó parí. Èmi fúnra wà ní. Ẹ̀yin ọba lọ́dẹ o! Ẹ̀yin ìyá mi o! Bàbá mi lọ́rùn. Gbogbo ọba tó ti sílẹ̀ wọ̀. Mami. Ẹ̀yin tí bá jẹ májèlé kò léwọ̀. Bó lọ rèé tẹ́wọ́ bá bàbá mi tó bí mi lọ́mọ. Ẹ̀yin o. Ẹ̀yin àgbáyé. Ó sọ̀dọ̀dọ̀ àgbáyé lọ. Kí wà láyé máa kúkú kú. Máa kú. Máa kú. Kí wà láyé máa kúkú kú. Bá mi. Ẹ bá yẹ mi jẹ́. Bá mi. Kọ́ máa tọ́jú mi. Kọ́ wá pa ọmọ mi mọ́ lójú. Wọ́n rà lé ayé gbé fọ́nà mi.
tẹ̀mí bọ̀ wá fún mi kí má ṣe kúkú oníkú kémi má bà á kí má ṣe tọrọ jẹ olúodò olúomi olúodò gbére bọ̀ wá fún mi kémi má ṣe kúkú oró kí bá wọn náwó lọ́wọ́ o kí bá wọn gòkè ọlá o Iyemọja olúodò èmi ti ríre lò ní òyìnbó ni mo rí ọ́ ire ni mo yọ àti wáyé mi ìbá wọn ṣẹ́gi ọlá láyé mi èmi má bá a ṣàtìdánù olúodò béèrè bọ̀ wá fún mi orí mi má burú. ẹ̀yà kodo. Láàkì o. ọmọ bá ti dé sódò ọmọ bá fẹ́ wá wẹ̀ lódò báyìí. ìwọ ò sọ́ọ̀rì ojú náà pọ̀ ní àbọ̀ òfin tòjú orí náà. Ilẹ̀ ó fẹ́ fojú dọba ni ẹni bá ti fojú dọba ń kọ́. àwọn wá wo. ẹ má bínú o ààrẹ mo jẹ́ nù lù yìí wọn ò mọ̀ pọ́mọ ọba ni tí ọba sì ti àmì tí mo rí lára yín àmọ́ èyí tẹ́ fi ní káwọn èèyàn jáde nú odò ẹ bá jẹ́ fún yín láṣọ kẹ́ ẹ rí òun fi wẹ̀. lágbàdo ìdílé gbà. ẹ ṣe o ọba aláàjẹ. wọ́n gbọ́dọ̀ wẹ̀ yó. iwájú mo máa lọ. Ó dànù gbànà wá gbọ́. Wọ́n ṣẹ̀ṣẹ̀ mọ sọ fún wa ẹni à ń gbéyàwó bọ̀ wá bọ̀ ìgbà. Àmọ́ olórí ikú ló ń tọ̀ olórí ikú ni. Dákun gbọ́ Adéṣọ̀rọ̀. Ọjọ́ sì gbọ́dọ̀ bẹ́ẹ̀ ló ń tọ́ka. Ẹ jáfọ́ra fún àwọn obìnrin tó bìnrin. Àjí kí ni mo fẹ́ sọ tó jẹ́ Adélé tó mọ̀ kó gírí létí ni ẹni ayé sì lẹ̀ bọ̀. Ìjà sọ mi ìrọ̀rọ̀ ń gbé mi ní. Ẹ sọ náà kẹjá gbọ́ o. Ebi ló rọ̀rọ̀ àrè tó ṣẹ̀ṣẹ̀ wọnú ìwà àti ṣalágbàfọ̀ tó sọ fún mi òun fẹ́ bèèrè lọ́wọ́. Ní ìdá fún ọ, Adéṣẹwà, sí bóòrè lápẹ́ra wa. À ń jọ rìn ní àmórí olówó. Dákun lórí ọ̀rọ̀ àrè tí ń bẹ láàrin ìlú yìí tí ń ṣalágbàfọ̀ òun jẹ́ agbọ́n kankan lórí rẹ̀ àti pé bí mo ṣe ń wo ẹ̀yà Adéṣẹwà ìfẹ́ arákùnrin ọ̀hún ti ń bẹ lọ́kàn rẹ̀. Jẹ́ gbọ́dọ̀ nǹkan tó bá ń bẹ̀bẹ̀ jẹ́ àmọ́. Ẹ̀yin ọ̀rẹ́ mi, ẹ jẹ́ àmọ́. Olóró ilé ìjọ olóró ilé o kò lè mú mi ní làbùkù pẹ́pẹ́pẹ́. Adéyẹmí ojú ọ̀rẹ́ mi. Látò rọ̀ lóra jẹ́ ìbéèrè kan. Adéyẹmí ijó ló wá jó lódò ni àbàṣọ ló wá fọ̀ gan. Ọ̀rẹ́ mi méjèèjì ni. Bẹ́ẹ̀ni. Sọ́wọ́ dẹ amàdúpẹ́ lọ́wọ́ elédùà yóò dà fún ẹ. Wo aṣọ kan tó kù náà rè é dé mi.
kájọ máa lábà yóò dà pọ̀ ọ̀rẹ́ mi wo ìyàbá ti bá ní ó ti dàgbà wá. Adéyẹmí wà àtijọ́ yìí ó pọ̀ ní oṣù tẹ̀sẹ̀ yìí. Ògún náà ní wọlé dáadáa Ògún náà ní wọlé dáadáa rẹ ní wọn ní ìrajò ní wọlé dé yìí Ògún náà ní wọlé. Òjò ìwà tó ní rẹ yìí ẹ. Ẹ wo bí mo bá ní ẹgbẹ̀rún ahọ́n kò tó láti dúpẹ́ lórí tó ṣe fún mi bí ọba ti torí rẹ̀ ní ìlú Yorùbá ti tẹ ní àgbègbè àmọ́ wọ́n ti pẹ́ tó ti máa sọ pé ọ̀fẹ́ rí mi ọ̀fẹ́ rí mi mo wá wò pé lénìí tí ń lo odò àgbàfọ̀ yẹn kú wa yẹ tí wọn náà ti wà nílé àti nǹkan bí ó. Èyí mo rò pé láti bí ọjọ́ bíi mélòó kan gbọ́ tí wọ́n ń lo aago lọ́tún láago lósì tí wọ́n fẹ́ ṣèdíje ijó ìkan máa fi mọ́ ọmọ ọba. Adéyẹmí ọ̀pọ̀ gba mo rí ẹni pé tó bá ń fọṣọ owó máa dárin owó sì máa jó pẹ̀lú. Adéyẹmí ó wù mí kó bá wọn díje ijó yìí. Ojú ọ̀rẹ́ mi ọtí bú yọjá bí ìbò ìdí ni pé ó yẹ kó mọ̀ wípé ààrẹ ní nínú ìlú bí ọba sí ọpẹ́lọpẹ́ rẹ̀ ó yẹ kó mọ̀ pé ìbá ti dẹni àgbègbè ní ìlú ọpẹ́lọpẹ́ èjìká ní òjẹ́kẹ́ wò bọ́ ṣé irú mi ló wá ń lọ kí ni màá jó ń máa wá ṣàpá fìlẹ̀ǹkè. Ẹlẹ́ẹ̀kejì tó tún wá farapẹ́ ó yẹ kó mọ̀ pálákìsà nínú níbo ló ti wá gbọ́ pé alákìsà ń rò lè jó tí ń bá tiẹ̀ lọ jó aṣọ wo ni ń wọ̀ lọ. Adéyẹmí tó rí nípa ti ààrẹ tó wí mu ẹni tó jẹ́ méjì tí wọn náà ti dé ìlú taari ń ìṣẹ́gbẹ̀ẹ́ kan ṣùgbọ́n wá rí ti alákìsà tó ní kí n lóde ijó àwọn bàbá mọ̀nìmọ̀nì àwọn bàbá mọ̀nìyàn wọn ní tẹ́rù bá kókè tó bá kanlẹ̀ ó tún níbi kan tá a gbé ká ibi tá a gbé ká ìyẹn ń bẹ lọ́wọ́ èmi wo Adéyẹmí èmi ò wàṣọ fún wọn ní kò rògbà tí o bá ti lè ṣèlérí fún mi ipò ìwúwo lọ bá wọn díje ijó ojú ọ̀rẹ́ ẹ̀mọ́ ìṣèlérí fún ẹ gẹ́gẹ́ bọ́ ti mọ̀ yìí pé ilé oníjó mo ti jáde oníjó ń bàbá mi kódà olórin ni mí pẹ̀lú ilé àkókò lọ́sì kì í gbẹ́dọ̀ bí n bá jó kò hùn mí bí n bá sì kọrin kò hùn mí torí mo bá lọ́wọ́ bàbá mi ni ọ̀gbọ́n nǹkan tí ń kọ fún oníjó níjó yẹ oníjó níjó yẹ dáàbò àti yẹmí ìdíjó mi bá jókòó títí ẹ tí wọn ní jáde mọ́. adúpẹ́ o bá a ti wáyé páàrí bẹ́ẹ̀ là á rí o. bẹ́ẹ̀ ni ìyálòdì yóò dáa fún ọ bẹ́ẹ̀ rí wọn lórí tí ò bá jọba láyé inú àgógó rẹ ní ti wá ọrùn tí ó lè dìgbà ẹlẹ́kẹ̀ inú àgógó rẹ náà ní ti wá ìbáraàrí tí ò lè mọ̀ṣáàjì aṣọ oníjẹ yanranyanran inú àgógó rẹ ní ti wá ẹwẹ́ jẹ́ kí n wí kíní kan fún yín o ṣeré bíi abadé yìí wọ́n ní ọgbọ́n ọgbọ́n ẹ̀rẹ̀ ẹ̀rọ ńlá fi sú ọjà bá a bá dé sọ onírú àjò kan lẹ̀ ń bẹ̀ bá a bá dé sọ ológìrì àtúntò kan lẹ̀ ń bẹ̀ àmọ́ bá a bá dé sọ aláṣọ àpẹẹrẹ dánwó torí wọ́n dùn wá léèrè pé ṣàṣọ ní ìrìn ni níbi tá a bá dé yìí ẹ wò mí ẹ̀jẹ̀ gbàfọba tó ṣẹ̀ṣẹ̀ dé o ká sọwọ́ pọ̀ pẹ̀lú rẹ̀ káàdì kan ṣọ báyìí ló kó sí ìyálòdì mọ tèmi tí ẹ fi gba ti kábíyèsí wa yìí ni pé láti jẹta tá a ti lọ mú nílùú orógbè láti jẹta
ẹ jẹ́ mọ̀ pé kò tí ì fojú kan àpèrè bàbá rẹ̀ ṣe é sì mọ̀ pé kálẹ́ lòmíì ni orí àpèrè wọn mọ fún báyìí ọmọ fún báyìí yóò ti mọ àtàkùn ìgbéró èmi mọ̀ pé yóò san wá nílùú àwọn alálẹ̀ ilẹ̀ yóò sì tì wá lẹ́yìn àmọ́ gbogbo ọ̀rọ̀ tó sọ mẹ́lọ tá a tó sọ ọjà bẹ́ẹ̀ náà láti ọgbọ́n àgbàlá ló lò wọ́n fi mi àti wọn lọ. Mo dúpẹ́ lọ́nà fi jẹ́ mi yìnyín lójú mi. Èmi dé. Kábíyèsí o. Èèyàn ló dé bàtà ni bàtà fi rún pọlápọlá. Èèyàn ló dé bẹ̀m̀bẹ́ ni bẹ̀m̀bẹ́ rún bẹ̀tẹ̀bẹ̀tẹ̀. Gbárí yẹn lájú àwọn àgbà. Ọlọ́mọ tí kàtà lọ́ba àgbàdo ògbòǹgbò lọ́mẹ́yẹ ìkàmùlù lọ́ba àwọn kòkòrò. Pépé wọn wà tó padà wá sí orúkọ bàbá mi. Èyí tó nílé ayé mo mà dúpẹ́. Mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin olóyè gbogbo. Mo dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ jẹ́ a dúpẹ́ lọ́wọ́ orí tó rúgba pẹ́rẹ́gì. Ẹ jẹ́ a dúpẹ́ lọ́wọ́ ọ̀rùn tí ò jẹ́ tí yún ò sọnù. Ká a dúpẹ́ lọ́wọ́ rẹ̀ tá a fi núwọ̀n tí ọ̀dà ni. Pátápátá làwọn máa ṣèdájú àfẹ́yín pẹ́rọ fún ni. Kàtàkàtà làwọn máa ṣèdájú àfẹ́bàṣẹ́ ní lálejò. Ẹni yòówù tá a bá bá lálejò tó bá yún ẹ̀kọ́ fún ni ajá ló pe ni. Ẹ wò ó, mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin olóyè gbogbo. Mo dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ ṣeun. Ẹ kú àdúrótì mi. Ẹ wò kábíyèsí. Ṣé rí ẹ fi mẹni tó ń sá fún ẹ sì fi mẹni tó ń dúró dè. Ẹ wo ẹlẹ́ṣẹ̀ kan ò ní lọ láì jìyà ẹ̀ṣẹ̀ wọ́n ti ń jìyà ẹ̀ṣẹ̀ wọn ẹ̀yin ọmọ níyì àti wípé ṣe rí gbogbo tabasa ṣe ń lé ayé ẹ jẹ́ ká fòtítọ́ ọdún ṣe ẹlẹ́ṣẹ̀ á jìyà ẹ̀ kó tó lọ àmọ́ nǹkan kan tó wá dùn mí ni wípé kábíyèsí kó tó di wípé ẹ wá padà dé yìí ó ti yẹ kẹ́ni tó máa fọ́ lójú ti fọ́ lójú kẹ́ni tó máa kọ́ lẹ́sẹ̀ ti kọ́ lẹ́sẹ̀ kẹ́ni tó máa yarọ nù wọn ó ti yarọ àmọ́ kò tí ì pẹ́ jù wọ́n sì yarọ wọ́n sì kọ́ lẹ́sẹ̀ wọ́n sì fọ́ lójú. ọjọ́ mu fi sùúrù sí ìjọra mi ò yí ọ fi sùúrù sí inú mi ń dùn báyìí. kábíyèsí olúwa mi mo bá yín dúpẹ́ lọ́wọ́ ẹlẹ́dàá yín tó gbé yín dórípò bàbá yín ẹ wò ní àdàbà ń pègèdè gbẹ̀ni pé ẹyẹlé mi ò gbọ́ ẹyẹlé mi gbọ́ títìrì ní tìrì ṣe rí ìdúró ìdúró tá a wà yìí ìdúró la bá dúró ayọ̀ la bá dúró a ò gbọ́dọ̀ jà àmọ́ ẹ jẹ́ ká mọ ṣe fàájì wa lọ kábíyèsí tọ́ba lè ní ṣe o èmi ò dìtò tọ́ba. kábíyèsí tá a bá gbàgbé ọ̀rọ̀ àná ààrẹ ni àbá ṣeré gbẹ́ngbẹ́ng làwa wà lẹ́yìn níbi òkè kábíyèsí ọ̀rọ̀ tó ti kọjá lọ forí jì wá. kábíyèsí gbọ̀ngbọ̀n báyìí lè ní ìyálóde ń bẹ lẹ́yìn yìí ké. kò sọ̀rọ̀ mọ́ ìgbà tó tún ti sọ̀rọ̀ tó sì ti sọ̀rọ̀ ìyálóde náà gbẹ̀yìn gbogbo ẹ̀yin ìlú lèmi ń fẹ́ tiẹ̀ ẹ̀yin náà tí ń fẹ́ tèmi ẹ jẹ́ ká mọ̀ kínú wa mọ̀ dùn ká máa kó dùnú papọ̀ ká máa bára wa ṣeré ọ̀tọ̀. onígbèsè tó bá lówó owó ògbẹ́ ní. wọ́n bẹ̀ mí ní ẹgbẹ́ tí mo lórí ọdún ibi tó bá ń tiwá ìjọba làwọn ṣe. mo dúpẹ́ o mo dúpẹ́ o orí yóò kọ̀ sí o. ọ̀rẹ́ àdá. múra ní àmú ẹ̀gbọ́n mi ilé kan ni mo fẹ́ kó yí yín o ṣe rí gbogbo èmi ní sísí aláṣẹjẹ oní wíwẹ̀ lórí ọlọ́ní o oní jíjẹ tá a ti ń jẹ láti ijọ́ ìwá bí ò bá ilé ṣiṣẹ́ ẹ̀gbọ́n mi yóò dùn mí o. ikú kọ yìí ọjọ́ ní ṣàwó wọn lóde ayé túnde ní ṣàwó wọn lóde ọ̀run tọ́nà bá dí gágá tó dí gàgà àdálà ó fi lànà fún ìwọ ti lànà kórè lẹ́yìn. ẹ̀gbọ́n mi mọ ohun tí ọkọ̀ mi fi mọ́ ń balẹ̀ lórí yìí kì í pé sẹ́nu pé tẹ́ bá ti ń pe àwọn ohun fẹ́ o èyí ó ti mọ̀ pé ẹ bá rárá ṣe ẹ bá jẹ́ òun ṣe ọ̀rọ̀ gbọ́ àgàgọ́ ẹ̀wù tí n bá ilé borí ṣe é rámọ̀ kiri kan ṣe rí ìta fẹ́ ṣe tẹ́ ẹ pè lásìkágbá yìí mo bá ilé rí bẹ́ẹ̀ bí n bá borí ìdíje yìí tí mo borí ìdíje yìí tí mo di àwọn ọba ẹ̀gbọ́n mi ẹ̀wọ̀n mi ẹ̀kàn bá lára ṣe ni àti ajérò ẹ̀yin lẹ́ẹ̀jọ lórí gbogbo ìyá àbíyè tí ń bẹ ìlú yìí. sẹ́nà tó. bẹ́ẹ̀ mo sọ fún yín èmi kúkọ̀ ya pè lọ́rùn òjì alápò ikú léjìká igi ńlá ni méjì òjò òun ó parí òkọ́ ní ògùn kọ́ta ọ̀run pẹ̀lú ó ní ayé bá súnkó lọ rè bára ọ̀run wèé sí
alápá iná ni mí tí ń jọmọ lára bí ajẹrẹ mi lẹlẹwọ ọ̀rọ̀ tí gbé ọmọ lọ́rùn kó bá lè rí fún e. ẹ̀gbọ́n mi ẹ wò ṣe ìbò láti bẹ̀rẹ̀ orí náà tó ní. bẹ́ẹ̀ ni orí ìbúrí ẹ̀gbọ́n mi ṣe ìbò láti bẹ̀rẹ̀. àti bíbọ̀ ni. sẹ́rí ìbọ̀kùnrin ni ọ́. mo mọ̀ ṣe mọ̀ pẹ̀lú ọ̀rọ̀ ìlú. mo dé jẹ́ o. ó bùjẹ́ mi. ẹ̀gbọ́n mi ìbọ̀kùnrin ni ọ́. mo mọ̀ ọkùnrin rẹ̀ gbẹ̀ngbẹ̀ pọ̀. àfi kí n borí o. ẹ̀gbọ́n mi díẹ̀ ẹ̀rọ mú ẹ̀rọ ẹ̀gbọ́n mi tó ti tán inú ńlá pàtó. Awuyewuye ọ̀rọ̀ kan mà dé o, tọ́ba kó igbá o. Yóò dà fún yín. Kábíyèsí mo kí yín o. Mo sì kẹ́yìn ìlú o. Ẹ̀yin ìjòyè mo kí yín. Ọ̀tún ajaja jígì oògùn ọkùnrin ló ń ké sí. Ẹ̀yin yẹn wò ó, èyí yẹn wà bí ò yẹ wá. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀, èmi ní kẹ̀kẹ́ bàjẹ́ òṣèlú ọmọ àjòrí ẹja tí ojú tó gún. Èmi ní ògbùfọ̀ fún ètò ọjọ́ tòní. A ti mọ ètò tá a fẹ́ ṣe ń bí lọ́jọ́ tòní. Bó tilẹ̀ jẹ́ wípé àwọn ìdíje wa wọn ò ju mẹ́ta lọ, àmọ́ ó dá mi lójú pé àwọn mẹ́tẹ̀ẹ̀ta yìí gbogbo nǹkan sí lọ́jọ́ tòní. Wọ́n wá ṣe àfihàn àwọn mẹ́tẹ̀ẹ̀ta. Ìkíní ni Okíní, tí ìkejì sì ń jẹ́ Kúkọ̀ yìí ọmọ bàbá wa Ọ̀tún ajaja jíjì, tí ìkẹta sì ń jẹ́ Òjìjọ́. Láì ní fọ̀pápọ̀ ọ̀lọ́pọ̀ ejò, ètò náà bẹ̀rẹ̀ báyìí. Ẹni àkọ́kọ́ tí wọ́n kọ́kọ́ pè ń bí lọ́jọ́ tòní, òun ni Okíní. Ọmọ yìí dà, bọ́ àyí. Dábọ̀dé, wọ́n gbàgbà ni wọ́n pàjá ọmọ aráyé kò ní pè ní pa. Kábíyèsí, ẹni ìbá ní kí n máa rùn ọmọ ọba kò mí, ikọ́ lè pa mú. Ikọ́ lè pa onítọ̀ òótọ́. Mo fẹ́ jó ní ojú. Àgbàlò láṣẹ ara mi o. Àgbàlò láṣẹ ara mi o. Gbọ́mọdé pàṣẹ àdìjọgbọ́ o. Àgbàlò láṣẹ ara mi o. Àgbàlò láṣẹ ara mi o. Gbọ́mọdé pàṣẹ àdìjọgbọ́ o. Àgbàlò láṣẹ ara mi o.
ẹ̀ rí pé kinní ọ̀hún ń dùn bọ̀ ní báyìí wọ́n wá pé òǹdíje kejì òun ní ìwà fi jó dá wa lára yá gbogbo wa láti mọ̀ ẹni tá a mọ̀ bí ẹni mowó ni òdú ní ti ṣàìmọ̀ fólóko kúkọ̀ yóò yóò yá bọ́ta kó wá kọ̀ nǹkan sí nǹkan. bàbá mi máa jó lọ àní ò máa jó láàyè gbà ẹ máa jó lọ ìyá mi ìwọ ló lògùn. kábíyèsí ògùn mẹ́ta. sẹ́rí ibi tí ò bá ti sílẹ̀ lèèyàn ti ń jiyàn ọjà àtijọ́ ẹ̀kọ́rin tó bá wù yín fún mi mo kójú àárín nǹkan yìí o ẹ dáre fún mi ẹ dáre fún mi. oníjó ni ijó yá o. ẹ àdá fún mi ò fẹ́ ẹ àdá. oníjó ni ijó yá o. ìbúkọ̀ ibi ijó ra tẹ̀ o. oníjó ni ijó yá bí èèyàn bá ń kọrin tí òun òun ò bá dùn yóò máa fi ti ara rẹ̀ gbọ́ bí èèyàn bá sì ń ṣe nǹkan tí ò bá dá yóò máa fojú ara rẹ̀ yóò máa fi rí ní báyìí wọ́n wà pẹ̀lú kẹta tí ń ṣe ògìdán kóun náà kó wá ṣe kí ni kó wá tún yàgbá ọmọ ìdá ògìdán. wọ́n bẹ̀ kábíyèsí o oyíkọ̀ sí oyíkọ̀ sí o kí ẹ pẹ́ ẹ tètè pẹ́ ná lọ́pẹ́ olóyè ní ọ̀hún yá gbogbo ìwájú ìwálẹ̀ tó ẹ nílùú mi ìbẹ́jà dúró re ọmọ ìlú mi ò ní iná. láwùn ẹ̀rẹ̀bẹ̀ o ẹ̀rẹ̀bẹ̀ láwùn owó ọ̀lẹ́ láwùn àwọn aláwọ̀ bẹ̀m̀bẹ̀ ọlọ́yẹ àti láwù àti làwù ẹsẹ̀ ewé ẹ̀sà àti ẹwọ mi àfi bí ògbólùtù tó bọ́ omi kábíyèsí olúwa mi gbọmọ ẹ̀fún oyè kábíyèsí ẹwọ níwọ̀n gbà tí ẹ̀kọ́ ti fojú mímu hàn báyìí táwa pé ọmọ ọba pẹ̀lú ó kẹ́ nìkan o ìwọ àkókò ìkan èsì tó mọ kábíyèsí o tó ti tán kábíyèsí o owó lẹ̀ fúrí adé o ó kó àlejò mi èsì tó mọ ọ̀tún ọdún tó ti kù ẹgbẹ́ àárí àti tó tán kábíyèsí àárí ẹgbẹ́ láṣẹ adé ẹ̀yìn èsì tó fẹ́ jó náà. Egun wà ní ẹjọ́ dáadáa rí nínú kábíyèsí. Ele àjọ báyìí tó ń wò bí odi. Ó máa kí ìrùn ni. Kábíyèsí, ẹ̀yin lẹ kẹ́kọ̀ọ́ jẹ́ bàbá òní. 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 Ìdọ̀rọ̀ tó kéré náà máa ń ṣẹlẹ̀.
ọ̀rọ̀ wò. Kábíyèsí ẹ má bínú. Ẹ̀yin arábìnrin ẹ̀yin náà ẹ má bínú. Ẹ mọ̀ òkè lọ́jọ́ kìíní àná. Mo sọ pé mò ń wáṣọ nínú ìlú àbíbẹ́ ẹ̀kọ́. Aṣọ tí mo sá tẹ́ jíká. Ṣé aṣọ náà fẹ́ rè? Ṣé nǹkan rè? Aṣọ tẹ́mi àti bàbá ọmọ ìjọ rà kò tó kú olóyè òsì. Kábíyèsí aṣọ mi ló lórí burúkú ìwọ tó fi ń jójó òsì láàfin tó fẹ́ bí mọ́bìnrin lọ n kò ní gbà. Ó wá ń jójó fò bí òfẹ́ mọ́bìnrin lọ àbí lórí aṣọ mi. Kábíyèsí ó lè wà ó lè ní. Ọ̀tún ráyè tí mo kábíyèsí ẹ má bínú. Ọjọ́ gbogbo tó lè ọjọ́ kan tó ní. Alákùnrin kí lorúkọ rẹ àti wípé aṣọ tí ń bẹ lọ́rùn rẹ ibo ló ti rí. Kábíyèsí ó ń ṣe lè tó wá sí nǹkan. Ẹ wo aṣọ tẹ́ ẹ rí lọ́rùn mi ọ̀rẹ́ mi òjò ló fún mi. Òjò òun pòjò òjò kó olúkù lè wà. Òjò àìná ni. Ẹ má jẹ́ kó lọ òjò ọ̀rẹ́ mi má lọ àwọn àbọ̀ ká mi. Dájúdájú o lè ní ọ ó lè wà ẹmú lọ ní kúkú fún mi. Jẹ́ ń yà ojú ó lè nìkan òjò rí. Ẹ má fàṣọ tèmi já o. Ẹgbẹ́ tó lọ́rùn rẹ̀ kẹ́ kó wá ní o. Ẹjọ́ ti dára rẹ̀. Àwọn ọ̀la lágbọ́jọ́ bàbá rẹ̀ wà. Ìwọ́n wà. Ìwọ́n ló kọjá bàbá ìwọ́n wà. Ìyá mi kò tójú ọmọ ṣe. Mo ti tàbọ̀ lójú pé ìgbà tí ìjábọ̀ lọ́wọ́ mi tó ìgbà tí mo rán ọmọ ẹ lọ síbi tí ò yẹ pé Ẹ̀rù bà mí o, kábíyèsí ti ká lè rí bá mi, ẹ̀rù kábíyèsí ń bá mi o, ṣé mi ò ní tẹ́ lórí ọ̀rọ̀ wọn lẹ́wà? Kò lè sí nǹkan kan, kábíyèsí ìlú mọ̀ nǹkan kan. Tí o fi ń dá mi lójú, o fi ń dá mi lójú. Sáàkì o. Ẹ̀sọ́ ọmọkùnrin tí ń bẹ́ẹ̀ nù sí gbogbo bàbá mi ni tí wọ́n lọ jalè ọ̀hún mo bóde fún un. Ó lè ní. Kóró gbalẹ̀ nù ẹ̀ níbi tí kú bá ti ń sọ̀rọ̀ àrùn síbẹ̀ láti di nǹkan tó bá dé bọ́lẹ̀ kúkú lọ bí kábọ́ ẹ̀yẹ. Ó lè ní tójú rẹ ló ti jalè. Ìwọ àdéhùn sórí rẹ̀ burú tó o bá ta ṣẹ̀kẹ̀rẹ̀ wọ́n mọ̀ mọ́tò wẹ́ orí rẹ̀ ẹ̀rọ ọba ọjọ́ kò ó lè ìwọ mo bá fẹ́ rí ọ.
ọmọ bá fẹ́ rí ọ. Adéyẹmí, o gbọ́ pé lóòótọ́ lọ jalè. Ibi lọ́wọ́ afẹ́. Mo ní pé lóòótọ́ lọ jalè. Ọ̀dà náà. Torí látòní ìlọ, oúnjẹ táwọn olóyè bàbá mi ò lè jẹ, òun ló mọ jẹ ní wo irú ẹ̀sọ́. Láti òní ìlọ, gbogbo oúnjẹ tí wọ́n bá ti ń gbé wá sí àárín, Adéyẹmí gbọ́dọ̀ jẹun. Bí ọ̀bá jẹun, wọ́n padà wọlé. Ojú ìṣẹ̀lẹ̀ yóò tó rí. Ó tó rí o. Kábíyèsí, àfi kẹ́ ẹ ṣe sùúrù gidi pẹ̀lú ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí o. Nítorí wípé ta bá sọ wípé Egun bàbá ẹni òjò, tí ò bá sí ìjò wọn kò sí bàbá ńlá kú bàbá ẹni tí ò mú ní sí. Tí a bá sọ wípé òjò ó rọ̀, tí ò bá sí ìrọ̀mọ̀ kò sí bàbá ńlá kú bàbá ẹni tí ò mú ní sí. Nípa ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí, àfi kẹ́ ẹ lọ ní sùúrù gidigidi o, kábíyèsí. Àgbàdo fáyé fún ibi. Àgbàdo fáyé fáwọn òdì. Nígbà tó wá dúró dídẹrẹ́, àìmádùn mọ́ gbogbo ara mọ̀ pé ọmọ bá pẹ́ kó tó lọ́kọ̀. Nígbà tí ọmọ bá tó máa lọ́kọ̀ lè wọ nílùú. Gẹ́gẹ́ bí a ṣe mọ̀ pé tàbá mú lè nílùú pípadà pa. Bẹ́ẹ̀ni. Fẹ́ kó wá jẹ́ pé màá fọ àwọn ìfọkọ́ mọ́ mi. Àgbẹ̀dọ̀ kábíyèsí. Kábíyèsí, ẹ lè fọwọ́ ara yín pa ọkọ ọmọ yín. Kábíyèsí, kí ló dé kábíyèsí? Kódà rú nínú ìyẹ̀wù lọ́dọ̀ Adéṣẹwà láti ń bọ̀ báyìí. Láti ìgbà tọ́rọ̀ òun ti ṣẹlẹ̀, Adéṣẹwà kò jẹ́. Bẹ́ẹ̀ ni òun, kódà gan kò fojú kan oorun. Àfi kẹ́ ẹ ṣe sùúrù pẹ̀lú ọ̀rọ̀ tó wà lẹ́yìn kábíyèsí ṣàánú wa. Kábíyèsí. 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 Kábíyèsí láàfin. Kábíyèsí. Ẹ gbà wá láàfin o. Àdéwọ́tà ránṣẹ́ pé ìjẹ́ wà. Ó kò ní gbéraga lóòótọ́. Lábúlé yìí, èsì ẹni tí ó mọ̀ pé ó kò ní gbéraga àtọmọdé àtàgbà ló fẹ́ràn rẹ̀. Torí òǹpọ̀n wà lé. Ó mọ̀ pé ẹni tẹ́gùn bá gún lẹ́sẹ̀ ló bá ṣe láńgbáláńgbá ọba lábẹ́. A sì ti ṣe láńgbáláńgbá wá bẹ́ẹ̀ nílé. Àbí ẹ lọ́rọ̀ o kò jẹ́ wá. Ifá wí Ọ̀rúnmìlà fọ́hùn. Àwọn èèyàn bí ẹ ó kò fọ́hùn, ó kò sọ nǹkan kan. Àwa wò pé àbí àwọn olórí láàfin wa ní ìjẹ́ kó fún wa lésì lédè dàbí ẹ. Mo máa tẹ fowó àtọmọdé ọ̀lẹ́ ni a ti ṣe wà ó wù ìwọ náà ò bá ṣe bọ́ sọ títí tí torí kò jẹ́ àwọn kan tẹ́ pé ó ní àpẹ̀lú lára o sì fọ́ láwọn bàbá rẹ̀ fi jìyọ kò sẹ́ni tí ò fẹ́ràn rẹ nínú ìlú wa tó já mọ́ tètè mọ́ bí ó ń gbogbo nǹkan tó ń sọ yìí tó wá da bórí àpè bàbá rẹ ṣe wá wà báyìí ni láti ní ìtètè nìkan bórí àpè bàbá rẹ ló bá a sọ fún àwọn tí ẹ wá ń pè bóyá àwọn ìyá wa àwọn ní ojú òní fún wa lésì ni. Abolóyè kìí sí àwọn olórí inú jẹ́ ń dá yín lóhùn kódà bẹ́ẹ̀ tí ń dá mi láàmú láwọn olórí náà ń dá mi láàmú. Bóòlù sì máa jẹ bóòlù sì jẹ ọ̀rẹ́ tóbi tóbi kí ni ìfọ̀bẹ̀ ẹnu náà láti sọ bó bá ṣe jẹ́ kó ṣàlàyé fún wa. ṣe kí ṣojú rẹ̀ náà ṣe ti bá láàfin lẹ́ni tí ó bá bọ́ sí orí ìtẹ́ bàbá rẹ̀ ó gbọ́dọ̀ jẹ́ tó jẹ́ adórí rẹ̀ àwọn akíṣàwà la wí ni ṣe fífá ló wí àwọn tó dẹ̀ nílẹ̀ fọwọ́ sí fún wa lésì
tó bá ti jẹ́ ẹni jẹ́ á gbọ́ àdìsẹ̀ wà dákun kọ́ àyè fún wa bí àmọ́ bó bá ti jẹ́ tó ti gba àdìsẹ̀ wà dáhùn nǹkan tí máa ń bẹ nínú rẹ̀. Ìyá mi, bàbá mi, fẹ́ gba ohun tí mo bá sọ. Ọ̀wù gbogbo tó bá sọ náà lágbà. Ẹni tó ń mi láti ti tá dé orí mi. Ọmọkùnrin tí ń bẹnu túbú bàbá mi. Iṣẹ́ wa kí ló ń sọ ní gbogbo ẹnu yìí ó lè fẹ́ fi ṣadé orí tí ó sì mọ̀ pé kò bófin lu wa mú. Ṣé sọ̀rọ̀ níbẹ̀? Adéṣẹ̀wà tó o sì mọ̀ wípé o lè ló jí aṣọ ọ̀tún. Ó bùkún o. Bàbá olóye, ìyá wa. Ọmọkùnrin mu èso lè ń. Èso lè wọ́n bá ṣọlẹ́ rẹ̀ èso lè èèyàn jẹ́ wúrẹ́ gbé ẹni èso báwo lè wúrẹ́ ṣe lórí ìgbà rẹ̀ èso lè. Ẹgbẹ́ ló ti mọ̀ pé kì í so lè. Tẹ́ bá rántí lọ́jọ́ náà pé nígbà tó ọmọkùnrin òun tí ó fi bojú wẹ̀yìn pé kóun ó pe ojú ọ̀rẹ́ òun tó fóun lásán ẹ rí i pé àròjò mọ́ lọ́jọ́ náà wọ́n sì wójò délé bàbá rẹ̀ òjò ti sá lọ. Dédé tó ń sọ yìí sọ̀rọ̀ níbẹ̀ gbogbo ohun tó sọ kalẹ̀ kò dá wa lójú pé kì í ṣolè báwo ló ṣe mọ̀ jẹ́ ká mọ̀. Ẹ̀yin sẹ́yìn wá dán lójú pé gbèdé tí wàá sá lọ bí kò dòdò jì. Iyún ò tí ì fìdí múlẹ̀ kó bá fóun kan ló jí àsọ bó bá ṣe jẹ́ gan ni ò jí á mọ́. Òjò mọ̀ pé Adéyẹmí mímọ́ ọjọ́ gan lórí rẹ̀ ló ṣe lọ jí aṣọ ọ̀tún ká ló fi kó Fádéyẹmí pé kóun náà lè ṣèdíje lọ́jọ́ náà ó sì ti mọ̀ pé Fádéyẹmí bá jọba òun náà ó sì dọ̀rẹ́ ọba. Òótọ́ ni o owó rọ̀ ń sọ ọ̀tán àbí ọ̀tán kàn wá tán di rẹ̀ bí. Sẹ́mi náà mo tún wá lọ sọ̀rọ̀ yìí sílẹ̀. Ìṣèjọ́ lọ́wọ́ rẹ o bí òun sọ mú òfò máa dánú tì mọ́ bí kúkọ́ yìí tí wọ́n ní kó wá fi jó mú yàwó láàfin tó wá kójó jẹ̀dì bí jò tẹ̀dì ni lẹ́yìn rẹ̀ gan tí kò lè nà ó sì lẹ́nu bebebe kó ń kójó amó sì ń bí pé ṣé ò kójó dání ó lé kọ̀ọ̀kan kó ń kójó dání ṣé jó ló ń jó lójú àgbo yẹn káàtẹ̀ wà lọ́mọ obìnrin náà mú ṣé ní tó bá ní jẹ̀dì lè ṣọkọ obìnrin ìjó jẹ̀dì ìjó tẹ̀dì láàfin. Àbí ètò ẹgbẹ́ ń dún títí ń bẹ́gbẹ́ wọ̀ ni mo ti ẹ̀ ti rí gírì mu ni àfi ṣe ń yí irun wa ti ń yígbẹ́ àdánwò ni. Lórí burúkú wa ìṣèjọ́ lọ́wọ́ dédé. Kí láwa ṣe sọ́wọ́ tó lẹ́nu ìgbà. Kí ló kàn tó lọ fẹ́ tó bá fẹ́ fẹ́. Ọ̀rọ̀ wà nù ọ̀tún kọ́ lọ rí fẹ́ǹtì bá fẹ́ àbí ká gbogbo àwọn olóyè tó kù jọ káwọn bá ti gbìmọ̀ tá a sì lọ mú ẹni tí ń bẹnu túbú kúrò ń bẹ tọ́rọ̀ sì níyọjú. Dà èbúrú ṣe bí kò ti jáde nínú túbú wa. Ọmọ mi kò fún mi lọ́rọ̀ sọ tí olórí burúkú ló wájú lá yóò jẹ kí ó ń gbọ́ gọ̀ọ́gì. Mo ti kọ́ náà nù. Kábíyèsí o ọba aláwọ̀ bọ́lẹ́kà títí wa. Kẹ̀rẹ̀bẹ̀rẹ̀ ọba ń jó kábíyèsí wa dìde kó gbé kẹ̀rẹ̀bẹ̀. Òtò Egun kí n ṣe ná tí ó ta ẹ lọ́fà ní gbogbo pàtó bá ń ta ẹ lọ́fà ikú ló ń bá ẹ tàbí kó bá ẹ lápá ìtó bá ẹ lọ́pọlọ yóò nágbára gan. Ṣẹ̀kẹ̀rẹ̀ lọ bá ń jó ni ẹ má bínú kábíyèsí o. Owó òròrò sí o. Ṣẹ̀kẹ̀rẹ̀ lọ bá ń jó kábíyèsí òdìdí ojó ṣẹ̀kẹ̀rẹ̀. Ṣẹ̀kẹ̀rẹ̀ lọ bá ń jó. Ọlọ́wọ́ orí mi òdìdí ojó ṣẹ̀kẹ̀rẹ̀. Ṣẹ̀kẹ̀rẹ̀ lọ bá ń jó. Ẹ ṣeun o ẹ kú àyọyọ̀ ìlú o ẹ̀yin ìlú oníkókó ẹ ní ṣubú dànù o àjọyọ̀ eléyìí àtẹ̀ṣe tó ń ṣe ní o kábíyèsí o a ní àlejò ńlá kan láàrin wa torí ayẹyẹ ìgbádé ọba wa tòní ní kábíyèsí ìlú wa kábíyèsí ìlú Orógbé mo sì kí gbogbo ẹ̀yin olóyè ẹ kú ìjókòó ẹ̀yin ìyá ẹ kú ìjókòó ẹ ṣeun ẹ kú ìdìde o ẹ̀yin olóyè ìlú ẹ ṣeun o ẹ kú ìdìde ẹ̀yin ọ̀dọ́ ìlú ẹ kú àtìlẹ́yìn wa kábíyèsí o. Ẹ mọ kí gbogbo ẹ̀yin ìlú mú yìí. Inú yín ó dùn, ara yín ó le. A ti kú ayẹyẹ òní. Ẹ ṣé mo dúpẹ́. Mo wá gbé ọpẹ́ mi pàtàkì. Mo dá
dá padà lọ sọ́dọ̀ ọba mi ọba Orógbè inú yóò dùn o ẹ balé láyọ̀ o ọba tí ń fọba jẹ mo dúpẹ́ ìran bá gbé kẹfàrà yáná ìran abòrìṣà kẹfàrà yóò tutù ẹ̀yin gẹ́gẹ́ kó fún lọ fara kán mi gbogbo wa pátá aburú òdì ṣẹlẹ̀ sí wa o. irú ẹ̀kí àti wọlé léyìí ìwọ náà lọ́jọ́ máa wọlé dọ́kì ní àná tó wá dá pálù. kí ló ṣe màmá. kí ni ẹ tún fẹ́ jẹ́ kí ìfẹ́ fún yín. ọkọ mi akíkúbi ọmọ aládé ọmọ ayé lógún ọmọ òkèdèrè lọ́gbọ̀n ọmọ èyí gbọ́pà yóò bọ́ ọmọ ayé birika sí odi ọmọ ọlọ́tàn tó lọ lókè òkùnkọ́ lọ́lọ́ má bàa pa lọ́mọ́ ọmọ ọlọ́lọ́ nílọ̀sán alágbàlọ́ wọn á lórí máa bọ̀ ń wé ṣe wèrè. ìyá mi àbẹ́yìn kọ́lẹ̀ kì mí kì í ṣe wèrè ọ̀rọ̀ ọmọ olúfọ yìí ni báyìí. ọ̀rọ̀ ọmọdé sọkúsọ yìí ni báyìí. gbogbo ẹ̀yin ìjòyè gbogbo ẹ̀yin kábíyèsí gbogbo ẹ̀yin abiyamọ ń wé ṣe wèrè Adétúnbí torí Adéyẹmí ọmọ rẹ òun ló fi ya wèrè abiyamọ. sọrí mọdé yìí wọn tó gbowó kan ó ti yọ gbé wá ká ti mọ kí ni lọ ṣùgbọ́n gbogbo ọjọ́ tí n bá ti rọmọ ìlẹ́yìn rẹ ẹ̀yin náà ní kíní yóò ti máa ṣáájú tí wọn ó ti máa rí báyìí torí ẹ̀ ní pípàdé tí mo pàdé ẹ̀ ń jẹta tí mo fi ní ọgbọ́dọ̀ gbọ́mọ ìwá lánàá àbẹ́ẹ̀nì. ẹ ṣeun ìyá mi ẹ mọ̀ pé mi alárápé náà èmi náà ṣòlè aláìní làákàyè bẹ́ẹ̀ bàbá ẹ̀ ló dé èèyàn rádaràda tí ọ̀kan kan sí ó yẹ kí n ti gbọ́ wọ̀nyí ìwà fòye tipẹ́tipẹ́ ṣùgbọ́n gbà tẹ́ ẹ rí mi ní jẹta tẹ́ ẹ bá mi sọ̀rọ̀ ohun tí mo délé òun ò lè sùn ẹ rí bí mo ṣe gbé wá ni kódà kò tí ì wẹ̀ mo ní láàárọ̀ yìí mo gbọ́dọ̀ gbé lọ́dọ̀ rẹ. ẹ wá dà bẹ́ẹ̀ sórí èèyàn sì ní àǹfààní fún ọmọ tó bá jẹ́ ti èèyàn títí di ọdún 5 tó bá ti lé lọ́dún 5 èèyàn lè dá àkọsẹ̀jáyé mọ́ ọ̀yọ́ torí ẹ̀ mo fi tẹnu mọ́ pé bá ń tètè gbé wá ọ̀gbọ́ alárápé òkìní. ìyá mi alárápé ọ̀rọ̀ wa tẹjú mọ́ kó má bàa tẹjú mọ́ pẹ̀lẹ́pẹ̀lẹ́ alárápé ọ̀rọ̀ tí mo fẹ́ bọ̀ fẹ́ lórí ọ̀rọ̀ mi ló gbé mi rìnrìn àjò tí mo lọ ní ìsìn tí mo fi dé wo ọ̀rọ̀ ọmọ yìí rèé kò tí ì yọ nítorí ṣe lórí ọ̀rọ̀ yìí ni. kò yọ ògo la gbé lọ́hùn ògo ńlá ni ọmọ tó gbé lọ́hùn ṣùgbọ́n ògo náà lè tó lè wáyé kọ́mọ ìlójú ògo náà lò ń tó rọ̀ mọ́tò ọ̀rẹ́ nípa èyí nípa ilé òní ògo náà fi jáde kò sí ìyọ mo ní nípa eléyìí yóò fi jáde ọwọ́ á nípa ìwọ olókùtọ̀ ọbẹ̀ ṣiṣẹ́ tó pọ̀ ń bẹ̀ sára ọmọ tó gbé dání ọ̀ lè jẹun rẹ̀ ọ̀nà méjì ló pín sí tó o bá fẹ́ jẹun ọmọ tó wà lọ́wọ́ rẹ̀ aláàpẹ́ àfikún ọkọ̀ ojú ẹ̀ méjèèjì ọ̀sùn rúbọ fógo ojú méjèèjì tàbí kó o bẹ̀rẹ̀ sí ṣe bí agánigàn ẹni tí ó yí lórí. ìyá mi ohun tó ń sọ fún mi nísìnyí pé kí ọmọ yìí kò lè rògbò ẹ̀ ládéyẹmí àbí kí ojú èmi alárápé méjèèjì kó lè lédè mi àbí kí n máa ṣe bí ìwé ọjọ́ tó ti pẹ́. láì ṣe bẹ́ẹ̀ òní jẹ́ rògbò inú o ṣùgbọ́n tí wọ́n bá ti lé mú kẹsà lóògùn nínú méjèèjì ibẹ̀ ni gbogbo ẹ̀ bá bọ́ nìyẹn bá fún un bẹ́ẹ̀ lọ bá bẹ̀rẹ̀ sí jèrè ọmọ lọ bá bẹ̀rẹ̀ sí irunbẹ̀ nínú àwọn tó ń gan-an ọ̀gbọ́n mi máa rẹ̀ dákẹ́ ó ṣe jẹ́ nù ẹ̀sìn mo dúpẹ́
ìyá abiyamọ. Ìwà yín tí o. Ẹ̀ka yóò tú wọn ní jì síwájú ilé yín. Ẹ ṣeun. Ẹ ṣe ìyá mi. Ẹ ṣeun. Ẹ ṣeun. Kò tán síbẹ̀ o. Lẹ́yìn ìgbà tí mo kúrò lọ́dọ̀ ìyá òrìṣà tí mo délé, làlákàlà wá bẹ̀rẹ̀. Ẹgbẹ̀jọ! Mẹ́rin! Ẹgbẹ̀jọ! Mẹ́rin! Ó fi ní kéré! Lẹ́yìn gbogbo eléyìí, mo wá padà lọ sọ́dọ̀ ìyá òrìṣà. Nígbà tí mo dọ́dọ̀ ìyá òrìṣà, mo mọ̀ rí ọ̀rọ̀ alára pé ẹ̀sìn ìyá mi. Ẹ̀rù mọ̀ ń bà mí láti pé mo ti wá dọ̀rọ̀ lọ lé sí. N ò lè sùn, n ò lè wò. Ṣé ẹ rí orí mi ọmọ dìde ni? Orí mi ọmọ dìde báyìí. A máa dàbí pé mo ti ya wèrè. Bí kí n sún àdísà mọ́ra, kí mo wá rìn káàkiri. Kí mo ti bí ẹ tó ti ya wèrè torí ẹ̀ ti ní ìyá mi. Ẹ̀rù mọ̀ ń bà mí ṣé ò ní ya wèrè báyìí. Alára pé ní ya wèrè. Kódà ní bọ́ sí. Wọ́n sọrí èyí tí ṣẹ̀dá rẹ̀ yàn nù. Ó fi ń yọ ni wípé tí a síwìn òun ni kó ṣe ń ló fi rí bà lójú oorun rẹ̀. Pé kó má ṣètò lójú. Ọgbọ́n mi báyìí. Ọjọ́ náà rẹ̀ bí àná yìí yóò gbọ́dọ̀ bí àná ni. Ọmọ yìí lògbó ńlá yóò bá dé. Gbogbo yóò bá bú jáde. Ìwọ náà bá máa wò pé lórí ń bí ọdún mélòó. Ọgbọ́n mi. Ìyá mi ẹ̀rù ń bà mí o. Ẹ̀rù mi ní ìyàwó rẹ̀ báyìí. Ẹ sọ mí nítorí ọ̀nà. Ọ̀dún jẹ́ fún ọgbọ́n. Ọ̀dún jẹ́ fún bẹ́ẹ̀ náà lẹ́kì òsè. Mo gbàdúrà kélédùà ó fún mi lẹ́sìn fún àtàlàáfíà tó ṣe pé ń gbòòkú ọmọ náà bá dé. Kémi náà jẹ́ ń bẹ̀ ojú mi ó sì rí bá. Ọgbọ́n mi torí náà rẹ̀ pé abúlé wa ìtọ́ wa ti ṣe agánigàn náà lọ́wọ́ wà dúró sí i. Ìsìn mú ọ̀rẹ́ ìlú ńlá wọ́n ti rìn ìlú ńlá ọ̀rẹ́ ìjàyé ìwọ pamọ́ra ṣèṣe abiyamọ ṣiṣẹ́ yún náà. Ìyá mi, ẹ kú ọ̀rọ̀ yìí kú o, ẹ kú òkun. Kí ló dé tẹ́ ẹ fi pè mí kẹ́ ẹ ṣàlàyé ọ̀rọ̀ yìí fún mi? Bóyá àtúnrí ọgbọ́n kan ta lè dá. Irú kan báyìí ẹ wá bẹ̀rẹ̀ sí í ṣe bíi wèrè láti ọdún yìí. Ìyá mi, ẹ wá wò ó, ọmọ òun tẹ́ ẹ wá torí rẹ̀ tẹ́ ẹ bẹ̀rẹ̀ sí í ṣe bíi wèrè. Ọmọ òun náà ni bóyá ó kú ni o, bóyá ó wà láàyè ni, wọn ò tí ì rìn láti bí ọdún kan sẹ́yìn. Adékúnbi, ọmọ rẹ̀ ò kú. Kò sẹ́ni tó lè dọwọ́ bò go ọjọ́ kó má yọ. Kò sẹ́ni tó lè dọwọ́ bò go òrùn kó má tọ àrọ̀ kárí ayé báyìí nílò òrùn náà. Kò sí bí àjẹ́sì lè gbójú tó. Tọ́jọ́ bá ti yọ, kò sẹ́ni tó lè dọwọ́ bò go ẹ̀. Ògùn ọmọ rẹ̀, ògùn ẹ̀ ti yọ tọ́látọ́lá, ó yọ tìyìntìyìn. Ọmọ rẹ̀ Adéyẹmí, ó wà níyà ẹ̀. Ìyá mi, Adéyẹmí ń bẹ ní àyè. Kábíyèsí ẹgbẹ́ kí n yọ ẹ̀rù rẹ̀ mú. Ó rò pé mi ni wọ́n pè ní Adéyẹmí. Ó wojú mi báyìí. Kábíyèsí ọba aládé. Ẹ̀yin ìlú mọ̀yẹ ọmọ Afàgbọ́jà. Kábíyèsí ọjà fún bí ọjọ́ ọ̀rọ̀ bá tó sísọ là ń sọ. Kábíyèsí tòótọ́ nìyá àgbáwí. Wọ́n ní àkè ń fọwọ́ bò ògbó ọjọ́ kó má yọ. Òtẹ́ni tí ń fọwọ́ bò ògbó oòrùn kó má ràn. Ẹ wo bàbá kábíyèsí ọba láyé. Ọmọ yín ò kú. Bí ìyá àgbà ṣe wíwọ́n náà ọmọ yín bẹ́ ń bí. Ẹ̀wọ̀n rí mo wá káàkiri. Bẹ́ẹ̀ ni ọmọ yín bẹ́ ń bí. Ẹ wo Adéyẹmí ò kú Adéyẹmí bẹ̀rẹ̀.
Adéyẹmí ọmọ òkè ẹ̀kí ọmọ àtòrò bá ọmọ tí ọ̀gọ̀jọ́ ọmọ kan nínú oníwọ̀nyàn pètòdèmí wọ́n yẹ̀ lábọ̀ pètòdèmí ará ògùn òní láàrin ìwọ ló fi ń kaná dira wọn. Kábíyèsí inú rẹ̀ ó dùn èní nínú mi dùn jù. Elédùmarè ẹ̀yin lọ́ba ẹ̀yin níjòyè mo mọ̀ dúpẹ́ o mo dúpẹ́ orí tó rúgba apẹ́rẹ́ bí mo dúpẹ́ ọrùn tí ó jẹ́ kí inú òótọ́ mi mo dúpẹ́ ọ̀rẹ́ tá a fi níwọ̀n tí ọ̀dà mi mo dúpẹ́ lọ́wọ́ yìí o ẹ̀yin gbarúmọlẹ̀ pé wọ́n ti fojú rọ́mọ mi. Yóò dà fún yín bàbá mi ẹ wò ó aya mi rè pàápàá jùlọ ìyá aya mi rè àwọn olóyè mi sì dúpẹ́. Ẹ wo bí gbogbo ẹ̀yin ìlú pátápátá àti pàápàá gbogbo ẹ̀yin obìnrin Tani Abíamọ nínú yín tó lè jọ̀wọ́ ara rẹ̀ sílẹ̀ láti ya wèrè nítorí kó gu ọmọ rẹ̀ kó ba lè. Ẹ wò yá àgbà nítorí kí n bá lè débi ayọ̀ mi kọjú ayọ̀ mi kó lè ṣojú ìyá àgbà àti bàbá mi. Ẹ wo tí mo sọ ìyá àgbàdà abájọ ìyá àgbà ó máa nà mí gbégbé ijó àṣejù ọ̀hún lọ́wọ́ á gbé mi pàdé orí mi tó gbẹ̀yìn. Ẹ̀yin èèyàn mi ẹ kú ọdún èyí ṣojú wa ná. Ẹ mọ̀ wípé mo pẹ́ ń tó gbọ́n àwọn ọgbọ́n ni ó dàgbà kí n tó bọ̀ lọ́bẹ̀ sí èrè. Kábíyèsí ẹ wàá bá mi jó sórí tí mo fẹ́ kọ̀. Ẹ máa pẹ́ bàbá ti kánjú o bàbá ti kánjú Ọlọ́run ó ṣoore wa bàbá ti kánjú. Bàbá ti kánjú o bàbá ti kán Ọlọ́run ó ṣoore wa bàbá ti kán. Àní bàbá ti kánjú o bàbá ti kán Ọlọ́run ó ṣoore wa bàbá ti kán. Bàbá ti kánjú o bàbá ti kán Ọlọ́run ó ṣoore wa.